Olódùmarè ló Ìgbà ṣe tẹ́ ń ọkàn. sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ nípa èṣù. Ǹjẹ́ ẹ lè bá wa sọ díẹ̀ nípa èṣù àti bí ṣe máa ń ṣiṣẹ́ rẹ̀? Èṣù, bí mo ṣe fẹ́ràn láti bẹ̀rẹ̀ nípa ọ̀rọ̀ èṣù ni pé gbogbo òrìṣà tí Olódùmarè dá pọ̀, ọ̀kànlénírínwó ọ̀rúnmọlẹ̀, àwọn agba-ọ̀rúnmọlẹ̀ kan wà lápá ọ̀tún, àwọn agba-ọ̀rúnmọlẹ̀ kan wà lápá òsì, ṣùgbọ́n ìkan jẹ́ ọ̀kan tó lé ọ̀kànlénírínwó yìí, òun lèṣù ọ̀dàrà. Ó sì jẹ́ òrìṣà tó súnmọ́ Olódùmarè púpọ̀ púpọ̀, nítorí pé ìdarí ilé ayé ọwọ́ èṣù ọ̀dàrà ni Elédùmarè kó sí. Ìhà méjì ló sì wà. Olódùmarè ò kì í ṣe ọba tí dá nǹkan tí kọ̀ọ̀kan lẹ̀, nítorí ẹ̀ lẹ́ẹ̀ ṣe rí i pé kò sí ìyọ̀pọ̀sìn nínú ìṣẹ̀ṣe, nítorí pé ìlànà Olódùmarè là ń tẹ̀lé. Olódùmarè tó dá wa gan èyí yọ̀pọ̀sìn nǹkan, òun ló dáre, ó sì ní òun lòun dá ire. Olódùmarè ló dá ibi, ó sì lóun lòun dá ibi, nítorí pé tibitire la dálé ayé. Olódùmarè wá kó gbogbo àkóso ọwọ́ èṣù ọ̀dàrà ló kó sí. Bí èèyàn bá wá ṣe rere, èṣù ọ̀dàrà ni ó yan èrè rere fún. Bí èèyàn bá ṣe ibi tó yẹ kó jèrè ibi rẹ̀ tó ṣe òun, èṣù ọ̀dàrà ni yóò kó èrè ibi fún. Nǹkan sa àwọn àpẹẹrẹ odù kọ̀ọ̀kan láti fi yànnàná ọ̀rọ̀ tí mo sọ. Lójú ìròmọsùnká, Ifá ní Osùn ló kó gbùrùgbùrù wọ̀gbàlẹ̀, bí wàá fún onínúure tí sàrẹ̀mọ́ oníkà. Onínúure ni nígbà tó délé ayé tí wọ́n dẹ́sẹ̀ ń tayé rẹ̀, wọ́n ní ọmọ ire ni kó máa ṣe o, kó sà máa ṣeré torí yóò jèrè rẹ̀. Nígbà tó tún dàgbà náà, tó náà ṣe ìgbìyànjú sọ́rọ̀ rẹ̀, wọ́n sọ ire ni ó máa ṣe inú kádàrá rẹ̀, ìwọ ṣáà ti máa ṣeré, Olódùmarè ó ràn ọ́ lọ́wọ́. Onínúure ó bá bẹ̀rẹ̀ sí ní ṣe, ó ṣe oore débi pé wọ́n gbàgbé orúkọ rẹ̀, wọ́n ń pè lónínúure. Ilé onínúure ò sì jìnnà sí ọjà Èjìgboro Mẹ́kun. Tí èrò ọjà Èjìgboro Mẹ́kun bá ti wá ń lọ láàárọ̀, wọ́n ó dùn wájú ìta onínúure, wọ́n ó jẹ tàárọ̀, wọ́n ó lọ nú ọjà. Tí wọ́n bá tún darí bọ̀ ń rọ̀lẹ́, ọ̀dọ̀ rẹ̀ wọ́n ó tún darí sí. Àwọn tí ó ta ẹmu, wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn tí wọ́n ti sọ ilé onínúure di ilé ìgbafẹ́, ilé ìsinmi ni fún wọn, tó jẹ́ pé gbogbo aráàlú pátápátá kò ní pàṣẹ ń júwe ilé onínúure. Wọ́n ti máa ń ṣe bẹ́ẹ̀ lóríṣiríṣi. Ìṣe tiẹ̀ níwọ̀n bá bí Olódùmarè ṣe fún ní agbára, òun ṣeré tiẹ̀ lọ. Ó wá di lọ́jọ́ kan, èṣù ọ̀dàrà bá fọ́n, ó di ilé Olódùmarè. Olódùmarè ńgbà ó yan kádàrá fún onínúure, ó ní ó máa ṣeré kó máa ṣeré. Láti kékeré ni onínúure ti ń ṣoore, ètí ìjèrè rẹ̀ o. Bóò ni ilé ayé ó ṣe wá dùn tá a sọpọ̀ máa ráyé kó máa ṣeré, tá a bàjẹ́ kó ní ire ó jèrè rẹ̀. Olódùmarè ní ìwọ náà ni mo ti kóṣẹ́ rẹ̀ lé lọ́wọ́, àṣẹ l'Olódùmarè pa, lọ jẹ́ ó jèrè ire rẹ̀ tí ń ṣe. Èṣù ẹni àsùnwàdà nígbà tí ó délé ayé, ó di lọ́jọ́ kan, ó wá jẹ́ ọjọ́ ọjà. Ó ti bọ́ sí àárọ̀ nígbà táwọn èrò ti ń darí sílé onínúure, torí ilé rẹ̀ wọ́n ó ti múra ọjà àárọ̀, ilé rẹ̀ wọ́n ó ti parí ọjà alẹ́. Nígbà tí wọ́n dé, èṣù bá mú ẹ̀mí onínúure bá dákú. Gbogbo àwọn alágbára ìlú, gbogbo àwọn oníṣe nǹkan onímọ̀, gbogbo wọn ni wọ́n lọ pè lọ́tùn náà ń pè lósì. Gbogbo ìgbìyànjú wọn pátápátá pàbó lèṣù jẹ́ ó já sí. Onínúure ò máa jí. Òkìkí ti kàn, ọjà ti tú, gbogbo ìlú ti dàrú torí ó fẹ́ẹ̀ lórúkọ jọba gan lọ níbi tó ti ṣeré, tó ti ṣàánú dé. Nígbà tí èṣù ọ̀dàrà ó bá yíra padà, ó múra bíi babaláwo, ó pa kájà aṣọ, ó rọṣọ mọ́ ìdí, ó wọ̀ láṣọ funfun, ó gbé lẹ̀kẹ̀ fá sọ́rùn, ó gbé àpò àbìràkọ́ ẹ̀gbẹ́, ó fọ̀pẹ̀lẹ̀ inú ẹ̀. Èṣù bá kọjá ní déédéé rẹ̀, ó ń kọjá lọ gẹ́gẹ́ bíi babaláwo àjòjì. Wọ́n súré tètè, bàbá o, bọ́rúbọyè o, ẹ dúró, ẹ má ti lọ. Wọ́n bá dúró. Bàbá ẹ dákun, bàbá kan ni ìmọ̀ ń ṣèrànlọ́wọ́ fún wa, ṣùgbọ́n òun náà àmọ́ tó ṣe, ó kàn ṣàdédé dákú, ẹ wá bá wa gbìyànjú lórí ẹ̀. Kí ló wá? Èṣù bá gbé ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀, ìròmọsùnká náà ló wà. Ó ní onínúure ó jì, ó ní onínúure ó jì, ó ní n táwa ṣe fún pọ̀, ó ní ṣùgbọ́n ká kọ́kọ́ gbé sí ìyẹ̀wù, ìyẹn tá à ń pè ní
backyard lónìí, wọ́n bá gbé onínúure wọ́n gbé sí ẹ̀yìnkùlé. Nígbà wọ́n gbé onínúure sẹ́yìnkùlé, tán gbé onínúure débẹ̀, èṣù bá bọ́ta ó ní ẹ̀yin aráàlú, ní tífá láàfin rúbọ fún onínúure pọ̀ ò ṣe é ṣe bó o láṣẹ rí gbogbo ohun tífá bá sọ làwọn ò ṣe. Èṣù bá ní ẹ lọ, ó dorí igbe eku, igbe ẹja, igbe ẹyẹ, igbe ẹran, igbe ńlá, igba aṣọ funfun, igba agbá, igba ó ṣàka gbogbo ẹ̀ lẹ̀ nígbà. Eléku lọ́fẹ̀ẹ́ wọn ń kó eku lẹ̀, ẹlẹ́ja lọ́fẹ̀ẹ́ wọn ń kó ẹja lẹ̀, wọ́n sì ka gbogbo rẹ̀. Nígbà tá a fi bójú wò tá a fi bójú rí nǹkan tí èṣù ọ̀dàrà kalẹ̀ ó ti rí. Èṣù wá ní kí ló dé tí gbogbo yín sá kìtìkìtì lórí bàbá àgbàlagbà. Wọ́n ló nínúure ni, wọ́n ní ó ti gbìyànjú fáwọn, wọ́n ní kò sì ṣe ohun tí ò ṣe fún, ó yẹ káwọn náà ó ṣe fún padà. Wọ́n bá ṣe fún onínúure. Èṣù bá ní kí wọ́n kó gbogbo kíní, wọ́n bá kó sí ẹ̀yìn ilé, kò jẹ́ kẹ́nìkan kó tẹ̀lé. Èṣù bá ṣe bí ṣe ó bá dẹ́mi, ó ṣe lásùwàdà, ó bá dá ẹ̀mí onínúure padà. Onínúure bá jí, onínúure bá rìn bọ́ta wá bá wọn. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé èrè ń tán fi ṣe tó fi lóhùn ó ṣe tutù ń bẹ lẹ́yìn kùlé onínúure. Onínúure wọ́n bá jọ bọ́ta. Nígbà wọ́n bọ́ta, ẹ kú iṣẹ́ bàbá ẹ ṣe, wọ́n kí babaláwo, wọ́n kí dáadáa, tó sì jẹ́ pé èṣù ọ̀dàrà ni. Ẹ̀yin ènìyàn yìí tẹ̀sí wà ń ṣúgbà onínúure báyìí, kí wá ló ṣe fún yín tó bá? Wọ́n ló onínúure ni. Wọ́n ní kó onínúure ó mọ̀ kú, ká lè rí ibi yàwá jẹun lọ́la, ikú ò gbọdọ̀ pọ̀ onínúure. Àwa náà ni ó ní tọ́jú wa, ó ní ṣe báyìí, ó ní ṣe gbọ́, ó ní ṣàwo. Nígbà tó ṣe irun sí ti ṣẹlẹ̀, àwa náà gbọdọ̀ ṣùgbà rẹ̀ ká ṣe ìrànlọ́wọ́ tó yẹ ká ṣe fún. Ẹ mà ṣeun o. Èṣù bá dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ ti wá rí pé eré pé báyìí, ẹ jẹ́ á máa ṣe rere o. Ire ló pé o, ìkà ò pé o. Ká ṣe rere sọ́mọlàkejì wa, ká tún lè bá jèrè ire o. Bẹ́ẹ̀ ni èṣù ọ̀dàrà ṣe sọ lọ́jọ́ kìíní àná, ó bá kúrò láàrin wọn, ó bá dà padà sí èṣù ọ̀dàrà. Nígbà onínúure tí ara ẹ balẹ̀, tí gbogbo èèyàn lọ tán, ó bá padà sẹ́yìnkùlé. Gbogbo ohun tí wọ́n gbà ní tí babaláwo ẹ̀ẹ̀kan tó jẹ́ pé èṣù ọ̀dàrà ni tó gbà lẹ́bọ pátápátá, gbogbo ẹ̀ ló bá lẹ́yìnkùlé rẹ̀. Èṣù ọ̀dàrà bá yọ sí èrè oríire, èrè inúure tó ṣe ni ló ti rí. Máa lò ó, ìwọ ló ní. Èyí tó tà ń bẹ̀ tà, èyí tó lò, èyí tó lò fáwọn ọmọ rẹ̀ lò ó. Àǹfààní titi ẹnu lónínúure ló bá jèrè iṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe rí. Oṣù ń ló kó gbùrúgbùrú wọ̀gbàlẹ̀ ló wá fún onínúure tí sáré mú níkà. Kó onínúure ó mọ̀mọ́ kú o, ká lè rí ibi yàwá jẹun lọ́la, ikú mọ̀mọ́ kú onínúure. Bẹ́ẹ̀ ni Ifá ṣe wí lójú òrùsàn ká. Ṣùgbọ́n tá a bá dé ọ̀kànrànká, a ó rí ibi tí èèyàn ti ṣe tí ò tọ́, tí èṣù ọ̀dàrà sì fi ìlànà bí wọ́n ṣe bá wí lẹ̀. Tàbí kó jẹ́ pé púpọ̀ nínú ẹsẹ̀ míì fúnra èṣù ọ̀dàrà gangan ni yóò bá ẹni tí ó ṣe tí ò tọ́ wí, tí yóò sì jèrè rẹ̀. Ẹ rí i pé oore ò gbé, ìkà náà ò sì gbé. Ifá ní orin òwọ́n, elégbè ló ṣòro, ló wá bá alápàǹdẹ̀dẹ̀, wọ́n mú jọba lóde ìkà, wọ́n sì fi òpòròpòrò okò yọ́ lóye. Alápàǹdẹ̀dẹ̀ ni. Nígbà ọba kan lóde ìkà, wọ́n bá fi jẹ ọba. Kí ni yóò dọba tán sí lóde ìkà? Ó da ìlú láàmú. Àṣẹ wàá ni lágbájá ó ṣẹ̀, kí ló ṣe níkankan, ẹ tiẹ̀ kọ́kọ́ lọ paná. Nígbà ó bá kú tán àmọ́ gbẹ́jọ́ rẹ̀, èmi ò mọ̀ bóyá ti máa ń gbẹ́jọ́ òkú. Eléyìí ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀, kíní kan ló ṣe, ìjọba ti gbà á, jáde ẹjọ́ ń jà sí nǹkan, ọba ti gbẹ́sẹ̀ lé, bí ṣe ń gbẹ́sẹ̀ lóbìnrin ní ń gbẹ́sẹ̀ lélé ní ń gbẹ́sẹ̀ lé ilẹ̀. Ara wa ni wọ́n kákákáká lóde ìkà, wọ́n bá lọ da Ifá. Wọ́n lé èṣù ọ̀dàrà ní ẹbọ, wọ́n lé èṣù tọ́ yín sọ́nà ń tẹ̀sẹ̀. Nígbà àwọn bo èṣù ọ̀dàrà, èṣù ni orò la fi lébi pò lù, gbogbo ibi tí bá ń bẹ láàrin ìlú ẹ fòrò lébi ni. Àmọ́ ni ẹ ṣe orò wọ̀lú ni o. Alápàǹdẹ̀dẹ̀ ó ti lágbára lórí gbogbo yín. Ẹ tètè, ẹni tí bá ń bàlù jẹ́ òun náà ti di ajogun nù. Ẹ tètè mọ ọ̀nà tẹ́rìn o. Wọ́n bá gbé orò dìde. Nígbà wọ́n gbé orò dìde tí wọ́n ṣe orò ní òde ìkà, orò ìbá bẹ̀rẹ̀ sí ní sọ òkò, kò sọ̀kò sí ilé ẹlòmíì, ilé alápàǹdẹ̀dẹ̀ ni. Bí alápàǹdẹ̀dẹ̀ bá sún síwájú, òkò ó bá, kò mẹ́ni tí ń jù lókò. Bó rìn sẹ́yìn, òkò ó bá, bó rìn sọ́tún, òkò ibà ń sá kúrò láàrin ìlú. Bí ṣe ń sá kúrò láàrin ìlú, lára ń tù. Tó bá tún ti dorí padà sáàrin ìlú, òkò ó tún pọ̀ sí.
Alápáǹdẹ̀dẹ̀ bá sá wọgbó lọ, wọ́n bá ṣẹ́gun rẹ̀ lóde ìka, níbí bá kúrò lọ́dọ̀ wọn, wọ́n wá padà wá ní jẹ ọba míì, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá nẹ́sẹ̀mẹ́. Torí ẹ̀ béèyàn bá ṣe bí, èṣù ó rí i pé dandan ó jèrè ibi o. Béèyàn bá sì ṣe rere, èṣù ni ó wà ní àkóso rẹ̀ láti jẹ́ kí ẹni yẹn ó jèrè ire tó ṣe. Ifá ní orin òwọ́n, elégbè ló ṣòro Babalápáǹdẹ̀dẹ̀ wó mú jọba lóde ìka, wọ́n sì fi òpòròpòrò òkò yọ́ lóye. Alápáǹdẹ̀dẹ̀ yára yára dì, ibi yára yára lọ, orò à níbi yára yára dì, ibi yára yára lọ. Bí wọ́n ṣe ṣẹ́gun Alápáǹdẹ̀dẹ̀ jọ́ kìíní àná nù. Ṣé ẹ ti wá rí i pé gẹ́lẹ́ bí ó kàn jẹ́ pé ẹ béèrè rẹ̀ ṣùgbọ́n màá fi kún. Ṣé ẹ ti wá rí i pé èṣù nínú ìṣẹ̀ṣe ó yàtọ̀ sí Sátánì nínú ẹ̀sìn kan tàbí ìmíì. Nítorí tán bá ń sọ ọ̀rọ̀ nípa Sátánì, Lucifer, àwọn báhun Ṣètánì, ẹ ó rí i pé wọ́n gbógun ti àwọn tí wọ́n ń pè ní God tàbí Allah ni, tó jẹ́ pé wọ́n wà ní ìhà kan náà. Wọ́n wà ní pé ìkan jẹ́ ọ̀tún, ìkan jẹ́ òsì, ìkan jẹ́ èyí tó dáa, ìkan jẹ́ èyí tí ò dáa. Mi ò mọ̀ bóyá àlàyé mi yé yín, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ nínú ìṣẹ̀ṣe. Èṣù ò sí pẹ̀lú Olódùmarè o. Jìnnàjìnnà jàn, Olódùmarè ló dáyé, òun ló dá ẹ̀kún ẹ̀, òun ló dá gbogbo ohun tí ń bẹ ńbẹ̀. Àṣẹ lolódùmarè ń pa fún gbogbo òrìṣà tí ń darí wọn, tí ń sọ pé ìwọ ṣe báyìí, eléyìí ṣe báyìí. Bẹ́ẹ̀ náà ló sì ṣe rí láyé òde òní. So kì í ṣe Olódùmarè àti èṣù ọ̀dàrà ò sí ní ìhà kan náà. Abẹ́ Olódùmarè òun ni èṣù àti gbogbo àwọn òrìṣà wà. Kò sí òrìṣà kankan tí ń bá Olódùmarè jìjàdùn ìjà. Àwọn kan ó máa sọ pé ẹ máa ń tẹ̀lé òrìṣà nítorí pé ọ̀tá Olódùmarè. Wọ́n ń ṣọ̀tá Olódùmarè o. Ìránṣẹ́ Olódùmarè ni wọ́n, tí wọ́n ń ṣe ìfẹ́ Olódùmarè. Nítorí bá a bá fẹ́ tanra wa jẹ lókù, kò sí bá ṣe yọ ibi kúrò nílé ayé, kò sí bá sì ṣe yọ ire tán kúrò nílé ayé. Ibi wà, ire wà, ààyè ibi wà, ààyè ire wà, kò sí èyí tí ò wúlò fúnra wọn. Gẹ́lẹ́ bí a ṣe, èmi rò pé ìlànà tí a fi lè ṣàlàyé ọ̀rọ̀ èṣù ọ̀dàrà tó fi lè yé gbogbo ènìyàn nìyẹn. Tibitire la dálé ayé, èṣù ní ń jẹ́ bẹ́ẹ̀. Òun lálákòóso ire. Òun lálákòóso ibi bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá ṣe rere yóò pín ire fún un. Ẹni tó bá sì ṣe kejì náà yóò pín tiẹ̀ náà. Bẹ́ẹ̀ ni, èṣù ni ó rí i pé oníkálukú jèrè iṣẹ́ rẹ̀ pátápátá. Ó ti wá yé mi báyìí. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé àdúpẹ́ fún àlàyé. Olódùmarè ló ṣeun. Ṣé ẹ nímọ̀ràn tẹ́lẹ̀ bá ń fáwọn èèyàn? Ìmọ̀ràn tá ó gba àwọn ènìyàn ni pé ẹ jẹ́ àti bí tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ká mú un. Gbogbo ohun tá a bá ń ṣe, ẹ jẹ́ á rí i pé à ń nífẹ̀ẹ́ ọmọlàkejì wa, ká sì nífẹ̀ẹ́ wọn gẹ́lẹ́ bá a ṣe nífẹ̀ẹ́ ara wa. Nítorí tó bá ti nífẹ̀ẹ́ ara ẹ̀, tó nífẹ̀ẹ́ ọmọlàkejì, kò ní sí kùnsínú, kò ní sí ìlara, kò sì ní sí ẹ̀bù ẹ̀yìn. Irú ẹ̀ ò ní jẹ́ ká gbógun ja ọmọ ẹlòmíì. Tí inú ilé bá sì ti dùn, òde ó dùn, tóde bá dùn, inú ilé náà ó dùn. Ẹlẹ́ẹ̀kejì ìmọ̀ràn mi ni pé ẹ má jẹ́ á pe èṣù ní Sátánì mọ́, nítorí pé kò papọ̀ mọ́ra wọn. Èṣù kì í ṣe Sátánì. Èṣù ó yàtọ̀ nínú ìṣẹ̀ṣe. Òun ni ire ń bẹ lọ́wọ́ ẹ̀, òun ni ibi ó ń bẹ lọ́wọ́ rẹ̀. Èyí tó ní kálukú bá sì béèrè, òun ni yóò fún. Ire lèmi béèrè o, ire lèṣù ọ̀dàrà ó sì fún mi. Ire lèṣù ọ̀dàrà ó fún èmi. Àṣẹ Olódùmarè. Ire ni yóò fún gbogbo ẹ̀yin. Àṣẹ Olódùmarè. Adúpẹ́ o. Olódùmarè.